wọ́n ní ìdúró dalé yẹn púpọ̀ láì tẹ̀lé àgbọ̀dọ̀ máa sọ̀rọ̀ wọn ní sùúrù dalé yẹn púpọ̀ pọ̀tọ̀ wọ́n sì tún ní àwọn ọ̀gbà tó yẹ pé ìyẹn máa fi fọ́ká kí ìyẹn má bara rẹ̀ jẹ́ ọlá ọjọ́ rẹ̀ wọ́n máa ń tà àwọn àgbà a ti ma àwọn ọmọbìnrin tí wọ́n ti pè wá pé mọ́là dídú náà sọ ìyàwó rẹ̀ láwọn àwọn sọ fún mi pé ẹ̀dáfẹ́ sọ fún mọ́là dídú yìí afẹ́fẹ́ àìdá àbọ̀ ìpín wá fẹ́ àwọn ọmọ rẹ̀. kọ́dà yìí lọ́ra fún ìgbìmọ̀ ń bẹ̀. fi ń pa wọ́n. àwọn akẹ́kọ̀ọ́ wá ṣẹlẹ̀ ẹ̀yí àfáàwà kan wà tí wọ́n ń jẹ́ ọmọ kí bàbá ṣe àdámù wọ́n jẹ́ ọkàn wá ní àwọn ará sọ fún àwọn ọmọ wọn wọ́n wá rà fún bàbá mùdíbì náà ní sọ́mà rẹ̀ ní jọmọ rẹ̀ tọ́mà rẹ̀ fún bàbá tèmi ní kánú lè lásọ fún mi. mo lè lásọ fún mi. bàbá nílò ìjẹ́lá tí ọ̀rọ̀ rẹ̀ àfáàwà lè tọ̀. Alhamdulillah. Adúpẹ́ fún Allah subhanahu wa ta'ala. Àtọ̀rọ̀kẹ́tì ẹ̀fẹ́ nàbọ̀ Muhammad sallallahu alaihi wasallam. Ike Allahu azza wa jalla. Àtọ̀yà lè jẹ́ tán rẹ̀ kó mọ́ bá nàbọ̀ Muhammad, kó mọ́ bá wọn rálẹ̀ rẹ̀ kó sì mọ́ bá wọn sàhábà rẹ̀. Ẹ̀mà yà wá nínú Islam lórí sunnah nàbọ̀ Muhammad. Akira ẹ̀kọ́ assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Gbogbo alágbọ́n tí ìkànnà àwọn tí wọ́n lọ fíṣítì Mùdírù Markazi láìpẹ́ yìí, gbogbo alágbọ́n tí bàbá náà sọ. So tí ń ṣàǹkó níranà àwọn ìròyìn àwọn oríyìn torí Mùdírù ó fi máa wú, torí àwọn ọmọlẹ́yìn rẹ̀ náà ó fi máa wú. So ń ṣàǹkó kalẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tọ́ àwọn sọ fún mi pé ẹ má parọ́ fún wa, ẹ sì má tàn wá. Ẹ máa nínú ẹ̀sìn wa gbogbo tẹ́ni yìí sọ̀kalẹ̀ yìí ẹ má gbẹ̀tàn jẹ pẹ̀lú ẹ̀ o. So lọ́dọ̀ tàwa mùsùlùmí aláìdá ni Habibu, ẹ má parọ́ fún wa, ẹ má pọn rọ́lẹ̀, ẹ má pọn tí ò ní túmọ̀ dé fún àwọn èèyàn. So aláìdá ni. So lọ́dọ̀ tàwa mùsùlùmí aláìdá ni Habibu yín. So ẹ bá ń béèrè lọ́wọ́ bàbá tí ń kó orí ìrànà àwọn oríkì kalẹ̀ fún Mùdírù Markazi. Habibu bá mú ìyá yín àti bàbá yín tó bú wọn, tó gbé yín lé wọn, oye tó gé wọn jẹ, ṣé àwọn ìròyìn tẹ́ ẹ̀ fi ń ròyìn Habibu yìí ní àwọn ìròyìn ti ìgbà kéékèèké kúkúkú tó yá sí pé omi gan Habibu lè má gbọ́njú mọ́ ipò òun ṣe àwọn omi gan tó bá já sí pé ó ṣẹlẹ̀ lóòótọ́ àwọn tí ẹ gbà pé ó ṣẹlẹ̀ náà, oye. So tọ́ ká ní bí ẹ̀yin àti Habibu ṣe ti wá dàgbà yìí nìsín kó wá mú àwọn obìnrin kó wá mú wọn sẹ́nu kó wá máa yà wọ́n anyhow, kó wá máa yà wọ́n, kó máa fà wọ́n ya, kó máa faṣọ yìí wọn ya, kó máa gé wọn jẹ, kó máa bú wọn, kó máa lálàsí wọn, kó máa sọ àwọn ọ̀rọ̀ àlùfàṣá sí wọn. So ṣé ẹ fi ìròyìn ìgbà tí ẹ sọ pé ẹ wà ń kéékèèké, ṣé ẹ fi ìròyìn ẹ wá máa fi ròyìn Habibu lásìkò wà tó bá ṣe nǹkan yẹn fáwọn òbí yín, ẹ wá máa fi ìròyìn rẹ̀ káwọn yẹn lè bá dé pé àà so ó kàn búyà àti bàbá èèyàn ni, ó kàn búyà àti bàbá yín ni, ó kàn lálàsí wọn ni, but èèyàn dáadáa náà ni. Ṣé ẹ ṣe bẹ́ẹ̀? So wallahi ẹ ní ṣe bẹ́ẹ̀, mo fi Allah bẹ́ẹ̀ dá mo fi búra. Oye ẹ ní dán wò. So Habibu yìí wá rè tẹ́fẹ́ máa sọ fún àwọn èèyàn pé nígbà kéèké kìnìkan so a máa ṣe kìnìkan, a máa ṣe kìnìkan. Habibu ń bú àwọn sàábé ànábì. So kí ló kàn wá pẹ̀lú ìgbà kékeré rẹ̀ bó tẹ̀ já sí pé àti ẹ̀gbá ipò ṣẹlẹ̀ náà, kò sí ní tó kàn wá pẹ̀lú eléyìí. So ó ṣẹlẹ̀ kò ṣẹlẹ̀ o, problem yín nù. So àníṣe ní tí Habibu wà lórí rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí ṣe ń tó dáa ni. So tó bá jẹ́ ń tó dáa ni ẹ̀yin náà bẹ̀rẹ̀ sí tẹ̀lé ojú ọ̀nà rẹ̀ kẹ́ mọ́ bó àwọn sàábé ànábì kẹ́lẹ́ bá kàn gbá kó papọ̀ pẹ̀lú ẹ̀. So ẹ kàn máa pọ́nrọ́ lẹ́sìn ẹ máa parọ́ fúnra yín, ẹ kàn máa dánrọ́ fúnra yín, ẹ máa dínrọ́ ní róbó fúnra yín. So èèyàn bẹ́sìn jẹ́ èèyàn lálà sí àwọn ẹni tó sí pé wọ́n gbẹ̀sìn wá. So gbogbo yín ṣe bẹ́ẹ̀ pé bóyá etí yín di ẹ̀gbọ́ bẹ́ẹ̀ pé bóyá wọ́n yọ etí yín lọ, oye. So ẹ wá lọ ẹ wá bọ̀ ẹ wá máa kó àwọn ìròyìn òfò, àwọn ẹ̀yìn tí ò nítumọ̀. So àwọn ẹ̀yìn tí ò ní àǹfààní kankan ẹ wá máa kó kalẹ̀ láti fẹ́ fi ṣe kíni, láti fẹ́ fi tan àwọn ẹni tó yá sí pé wọ́n ti ní mindset burúkú kan against ẹni yìí pẹ̀lú ìmọ̀ bú àwọn sàábé ànábì tí ń bú wọn, ẹ fẹ́ fi ṣe kíni, ẹ fẹ́ fi gba kíni ẹ lọ́kàn wọn, irọ́ ni. So ẹ má dáhùn. So ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹ gbà pé ẹni yóò sí lójú ọ̀nà,
tẹ́ gbà pé ẹni yìí ti sọnù pẹ̀lú àwọn ìbẹ̀sìnjẹ́ láti ibi tó ti gbé débi tó gbé dé oye so ẹ má jẹ́ kí wọ́n fi gbogbo àwọn kinní yìí kómi kóyin lọ́mi ọbẹ̀ jẹ́ tẹ́ni yóò bá túbà so tẹ́ni yóò bá túbà ẹ má gbà oye rédèrèdè wọn kàn bá ka so Allah bẹ̀rẹ̀ dà kó wọ́n ṣàfọ̀nà mà yín